Hallelujah. Praise the Lord. Glory be to God of heaven. Amen. Amen. In the book of Psalm 118 verse 15, the Bible said, the voice of rejoicing and the voice of salvation is in the tabernacle of the righteous. The right hand of God doeth violently. Ìró ayọ̀ àti ti ìgbàlà ó ń bẹ ní àgọ́ àwọn olódodo. Ọwọ́ ọ̀tún Ọlọ́run ó ń ṣe iṣẹ́ agbára. Amen. Today, we want to pray very important prayer, and which I title the shout of joy, the sound of joy. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ tó ń gbọ́ mi dájọ́ ń gbàdúrà yìí, lọ́jọ́ òní ní ọ̀sẹ̀ yìí lóṣù yìí lọ́dún yìí, ìró ayọ̀ máa dún láyé rẹ̀, ó máa dún nílé rẹ̀, in the name of Jesus Christ. Amen. Àmọ́ àbẹ̀wọ̀n àdúrà yẹn mẹ́ta tó lágbára mo dẹ̀ fẹ́ kó gbà dáadáa, wáàyè gbà dáadáa, ó dẹ̀ máa gbà fún ọ lórúkọ Jésù. Ká tó gbàdúrà jẹ́ kí n sọ àwọn nǹkan méje yìí tí ìró ayọ̀ máa ń ṣe láyé ènìyàn kó lè mọ̀ bó ṣe máa múra sí. Number 1, the sound of joy, the shout of joy terminates sorrow. It terminates sorrow. Bí ìró ayọ̀ bá dé, bí ariwo ayọ̀ bá sọ, ó máa lé ìbànújẹ́ dànù. Ohun tó jẹ́ ìbànújẹ́, ó máa tán láyé rẹ̀ àti àyíká rẹ̀. Tẹnumọ́ dáadáa, it terminates sorrow, the sound of joy terminates sorrow. Number 2, the shout of joy, the sound of joy, and long expectation. Ó máa mú kí ìrètí ọjọ́ pípẹ́ kó tán láyé ènìyàn. Ìrètí ọjọ́ pípẹ́ tó ti retí tí ó dé, bí ìró ayọ̀ bá ti dún, bí ariwo ayọ̀ bá sọ, it will end. Expectation will be released. Expectation will be released. Number 3, when the shout of joy, the sound of joy, come unto you, when it's come unto you, it takes away reproach and shame out of your life. Bí ìró ayọ̀ bá ti dé, ó máa mú ìtìjú àti ẹ̀gàn kúrò ní ayé rẹ̀. Ohun tí ìró ayọ̀, ohun tó máa ń ṣe nìyẹn. Á mú ìtìjú àti ẹ̀gàn ọjọ́ pípẹ́, á mú kúrò. Ìró ayọ̀ ti sọ, ìró ayọ̀ ti sọ. Number 4, when the sound of joy sound in your life, tariwo ayọ̀ sọ nílé rẹ, ní ayé rẹ, ó máa fún ẹ̀mí rẹ, ó máa fún ọkàn rẹ, ó máa fún ara rẹ ní agbára. You will be revived. You will be strengthened. It strengthens your spirit, souls, and body. Many are down today not because they are sick, but because they lack, they are in need. And when the sound of joy of provision come, you will see that they have strength. It will renew their strength. It will renew their strength. It will renew their strength. The sound of joy, the sound of joy. Ohun tó lágbára ni, ohun tí wọ́n ń pè ní ariwo ayọ̀. Ìyá Jésù ní ká ẹ bi léèrè ohun tó ń jẹ́ ìró ayọ̀ lọ́jọ́ tí ó dé ibojì Jésù, tí áńgẹ́lì yẹn sọ fún pé ó ti jí dìde. Òun ní ká ẹ béèrè lọ́wọ́ ẹ̀ bí ìró ayọ̀ ṣe máa ń dún létí ènìyàn àti bó ṣe máa mú kí ọkàn ènìyàn rí. The sound of joy, number 5, it put smile into your face, into your mouth. Ìró ayọ̀ á máa fi ẹ̀rín séèyàn lẹ́nu. Bí ìró ayọ̀ bá ti dán, bí èèyàn bá gbọ́rọ̀ yẹn ayọ̀, tí ariwo ayọ̀ sọ nílé èèyàn àtayé èèyàn, ẹ̀rín máa wá sẹ́nu rẹ̀. Ọmọ mi àkọ́bí mi á sọ pé ẹ̀kẹ́ rẹ̀ máa sún sẹ́yìn. Tàbí ìbá rẹ́rìn ẹ̀kẹ́ máa sún sẹ́yìn lóòótọ́, ó máa sún sẹ́yìn, ó máa rẹ́rìn. Ẹ̀ǹtẹ́ ti rẹ́rìn lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́, ó máa rẹ́rìn. Bẹ́ẹ̀ bá rẹ́yìn tó bá ń complain weariness, ọ̀rẹ́ mi, ó sú mi, nára mi ò ṣe kíní. Ìró ayọ̀ ló nílò, ìró ayọ̀ ló nílò. Ẹ bá mi lo òkun yìí fún, ẹ wá bí 100,000, bó dẹ̀ jẹ́ 1 million náà lágbára yín ká. Ẹ credit ẹ̀ sákàǹtì ẹ̀. Èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà ẹ lè fi dán mi wò, kó wá rí ẹ̀rín tí mo máa rín, tí mo fi máa gbàdúrà fún. Kọ́ lè credit bí 1 million sákàǹtì ẹ̀. Ara ẹ̀ máa le kankan, ó máa rẹ́rìn, inú ẹ̀ máa dùn, ayọ̀ ẹ̀ máa kún. Iṣẹ́ tí ìròyìn ayọ̀ tó máa ṣe nìyẹn. Ta ló ṣàmẹ́? Òróró orí mi ni mo fi sọ, ìró ayọ̀ máa dún láyé rẹ̀, in the name of Jesus Christ. Ìró ayọ̀, bí ìró ayọ̀ bá dún, nǹkan kẹfà tó máa ṣe ni pé ìró ayọ̀ máa mú kí àṣeyọrí kí ó fà mọ́ ayé èèyàn.
When the people see that the sound of joy is sounding in your life time to time, success will be attracted. Your life will be attracting success. Good people will be coming near to you. If they coming to you, èrò ayọ̀, ariwo ayọ̀, ó máa ń fa ire àti èèyàn rere, ó máa ń fa àwọn súnmọ́ ènìyàn. Èrò ayọ̀, èrò ayọ̀, èrò ayọ̀. Kí ni èrò ayọ̀ tó máa ń ṣe? Number 7, the sound of joy, it renews hope and brighten the vision, brighten your vision. The sound of joy renews hope and brighten the vision. Bí èrò ayọ̀ bá dún, ó máa sọ ìrètí rẹ di ọ̀tun, ó dẹ̀ máa mú kí ìran rẹ kí ó dára sí i. Àwọn nǹkan wọ̀nyí ó nílò kó gbàdúrà lé lórí kó lè ṣẹlẹ̀ láyé rẹ kí èrò ayọ̀ dún. Bí èrò ayọ̀ bá ti dún, àwọn nǹkan máa ṣẹlẹ̀. Àdúrà àkọ́kọ́ tá a fẹ́ gbà nìyí, ẹ pariwo, ẹ porúkọ Jésù. Prayer point number 1. Oh, you heaven of good news. Oh, you heaven of sound of joy. Oh, you heaven of shout of joy. Open unto me. Ìwọ ọ̀run ìró ayọ̀, ìwọ ọ̀run ìròyìn rere. Ó yá ṣe fún mi lórúkọ Jésù. Ṣe fún mi lónìí. Ọ̀run ìròyìn ayọ̀, ọ̀run ìró ayọ̀, ọ̀run ìròyìn rere. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Mo fi kọ́kọ́rọ́ lé Dáfídì sí ọ. Ó yá ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Jésù Olúwa wa, àmín. Ẹ gbàdúrà kejì, ẹ sọ fún Ọlọ́run, ilẹ̀kùn ìró ayọ̀, ilẹ̀kùn ìró ayọ̀, ilẹ̀kùn ariwo ayọ̀, ilẹ̀kùn ìròyìn ayọ̀ tí ẹnikẹ́ni kò lè tì, tí agbára kágbára kò lè tì. Àánú ṣe fún mi, àánú ṣe fún mi. Kọ́kọ́rọ́ lé Dáfídì tó ń ṣí tẹ́nikẹ́ni ò lè tì, tó ń tì tẹ́nikẹ́ni ò lè ṣe. Ó yá ṣílẹ̀kùn ìròyìn ayọ̀ fún mi, ṣílẹ̀kùn ariwo ayọ̀ fún mi, ṣílẹ̀kùn ìròyìn rere fún mi. In the name of Jesus, that door of shout of joy that no one can shut, that no power can shut, open unto me, open unto me. In the name of Jesus, Jesus, mighty name we pray. Àdúrà kẹta nìyí, ẹ gbà dáadáa. Oh, you angels of good news. Oh, you angels of shout of joy. Locate me, visit me, and deliver unto me my good news that will make me for shout for joy. In the name of Jesus. Áńgẹ́lì ìròyìn ayọ̀ wà, áńgẹ́lì ariwo ayọ̀ wà, áńgẹ́lì Gabriel tó o bá ti rí márùn nǹkan méjì ìròyìn ayọ̀ tó máa mú ariwo ayọ̀ wá, òun ló mú wa bá ọ. Pariwo dáadáa. When you see the angel Gabriel, it has nothing to do than to bring the good news unto you. Ẹ pariwo, ẹ sọ fún Ọlọ́run, ìwọ áńgẹ́lì ìròyìn ayọ̀ tó máa mú mi pariwo ayọ̀, tó máa mú mi fòfò ayọ̀. Ó yá, bá mi lálejò lónìí, ń jíṣẹ́ ayọ̀ fún mi, ṣiṣẹ́ ìyanu ayọ̀ láyé mi. In the name of Jesus. Àdúrà ìgbà, ó dẹ̀ ṣẹ bẹ́ẹ̀, kò yí padà. Lọ́run kò ní forúkọ yín. Jésù Olúwa wa, àmín. Àkọ́pẹ́ ìró ayọ̀ àti ìgbàlà, ìró ìdùnnú, ó ń bẹ ní àgọ́ àwọn olódodo, àti pé ọwọ́ ọ̀tún Ọlọ́run ó ń ṣiṣẹ́ agbára. The sound of rejoicing and of salvation is in the tabernacle of the righteous. The right hand of God do it violently. I command and I pray in the name of Jesus that the shout of God will come out from your mouth and from your domain in the name of Jesus Christ. Today, this week, this month, this year, you will continuously shouting for joy in the name of Jesus. Your sorrow is terminated. Your joy began in the name of Jesus. Thank you, our Father. Jesus' mighty name we pray. Amen. Amen. Amen.